فيها على بعد شهدت على أحمد أنه رسول من الله بارئ النزم ولو مد أمري إلى أمره لكنت وذرا له وابن أمي وجاهدت بصيف أهداءه وفردت عن صدره كل غم وأخل سمده للنبي محمد وزرية منها النبي محمد نبي أقام الدين والدين معل وأوهى قناعة الكفر وهي تشدد ولولا لم يكشف سجاب دلالة ولولا لم يعرف من الحق مكسبا دعا وهدى مستنكزا من يسردا يصلى عليه لا يمادى مفركد وسلم يا إلهي على الكمال وأنزله مقاما آمنين وأكرمه بفضلك يا كريم وأدئله رياض الصالحين تجوز عن هتيئته جميعا وحاسبه حساب الفائزين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي واجعل لي وصيرا من أهلي هارون أخي أشهدني به أشري وأشركه في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا قال قد أوتيت سؤلك يا موسى كلام قديم لا يمل سماؤه تنزأ عن قول وفعل ونية بي اشتفي من كل داء ونوره دليل لقلبي عند جهلي وخيرتي فيا ربي متئني بسر حروفي ونور به قلبي وسمعي ومكلتي ونور به قلبي وسمعي ومكلتي gbogbo adua ti alfa wa ti se fa won afa wa adamallahu hayatakum olorun masa gba ami e ta fa toro fun gbogbo wa atawon ti nbo lona olorun masa gba amina ala qur'anul azim allahumma amin
baba won le pakuta baba nbe ni tikafu won wa ara taju ni di ope won ko ki jama pe o gbon ta won toro fun awon jama wa won lo won gba fun yin amen e to won toro fun kaluku wa won lo won gba amen gba won tin be ni tikafu na olomo sa gba gbon ta ba toro olohun amen baba soli won di won olohun allahumma amin ala qur'an al azim allahumma amin gba wa agbalagba lori joko an baba wa nu leyin won ti desin won ni olohun wo lawon agbalagba won yin gbadura gugu awa odo amin olohun wo lawon odo gbadura awon baba won yin amin jale won da kanle amin ala qur'an al azim allahumma amin gba ma were tin wa wa si wa won to joko nlele eni joko lodo ya won ranjo won lalu barika amen ya wata bi won na lalu barika amen ka wa baba won lalu barika to je ka lalu barika ti won ojuchi wa lo amen gbogbo ojadunun ta won mo na ba ma ti won ba ma na olorun je soju emi wa amen awa nbe ni asimani ah je da fa mo ojuchi wa lo olorun amen ala qur'an al azim allahumma amen bismillah inna ataina bismillah rahman rahim إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر آمين بابا يا وا اكو شكوكو ان رمضان مودانا سينو مودا تساري تو تي بو تي نباوي نينا باوي تي لي تو تي باندو واغو مفا بون كانكان ني اون بنو كيسيني تي وان دانا Olorun won san yin lesun olori. Amina. Ala Qur'an al-Azim. Amin. Olorun ni dun yin lade. Amina. Bismillah li'lafi. Bismillahir Rahmanir Rahim. Ila fi Quraysh. Ila fi hum rihlat ash-shita'i was-sayf. Faly'budu Rabb hadzal bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Amin. Wasi oda pupo. Kenyan ma gbo Allahu hayatakum en se wa si lowo njo kan ni eyin ile oganija Olorun ba ki afa wa sha si ile oganija amina leyin ile won la tin se wa si ngba ti o se baba wa salati de na kibula ashraf Olorun sa ke amin radiyallahu ta'ala anhu mo wan dare ti won loke pe won lo joku loke nbi oku ni won ni rara wa si ko won se yin ni afa bukhari ka won la won gbo won ni ah won lo joku nbe ni eh inu orun wa la wa awa wa ta gale won leri won ni ah se bi won oga gagare mi na leri ana ba joku nu orun allah ile elelu rara na mu o se hun ile elelu rara na mu wa afa wa abdullah salati wala masa ke ala anhu amina samari olon samari afa woni ah ya wona ojoko won wa joko ngba wa mo pori tan mo gbe maki fun ke won bu wa ladua won wa tun se wa si won sadua fun wa gan mo ran ti jona wa si da pupo elomi o si koja bi won tin se wa si yo si wo pe to wa si won ti en se yo si ma lo aba salati ni a e lo radiyallahu ta'ala anhu aba salati ni gbogbo bi aba yi da tin se wa si hun abatal jannanu ari enikan ti wa si won sanfani lare ari ebu olohun kan lodo alaji wa pegani omo ola kasmak o leyin ni mo gbo wa si yin ni fi mutima orun tore ese ipe kan le awon tin mu o leyin le je mu gbo mo driver ni oni gbogbo ero hun se oni ko do won mo lo le ase o Olorun wa gbo wa si yin ni jora ohun duro ni e se wa olero po amon duro ohun gbo Olorun wa ni iwo Olorun wo la fa yi mete ta to ka le yi Olorun lata le yi ohun yoda Allah oni dun ni lo wa si ma e ma wo Olorun wa si da kupo lawon afa fi ni wa si gbigbo Adhikiru fi ayatun lil qulubi kama o wi dada mokun gaga wa tun wi adhikiru fi hayatun lil qulubi kama
يحيي البلاد اذا ما ماتت المطر. اما اما جوازي الذكر فيه حياة للقلوب كما يحيي البلاد اذا ما ماتت المطر. بابا دي اما جو وانبي بي ساتي دي لونو جاني بي ساندي نكي يا اما دا اكو جا ساندي ان شاء الله ọdọ akọjẹ sunday káwé pẹpẹrẹpẹ ń gbèsè pé ń jọ kanna lamu bẹẹ ni ọlọrun máa jẹ ń wóró sunjọ sátidé ọlọrun amen ẹlòmíà mọ pé kíni ń pẹ kí wọn tó rí ńjọ sátidé nípa kíni àkọwàwá kí wọn ó rí ńjọ sunday ló wà káàkiri torí àwa nísìn à ń ṣe à ń kó nlé àáfà wa ńjọ alamisi báyìí à ń gbé lẹnu ó dè kú wọn àti kan bẹ tá a máa ṣe lọdọọdún fún wọn ọdún kọlá la máa ṣe. Àárọ̀ ọjọ́ ọdún làwọn wá dé a sì lọ yí dí a ti kú òlékòó lago mẹ́ta ooru àwọn máa pé ẹ̀dákun ẹ jẹ́lẹ̀ ọmọ ẹ̀ mọ́ fòru ni mo ní à alẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́ mi ojú ọmọ rìn tọ́mọ eku lónìíra àwa gan ọ̀ràn lójú ọ̀nà ìkú ònlẹ̀ àfẹ́bá yìí pẹ̀lú tá a bá ń lo jìnnà ń kú ònlẹ̀ yìí lago máa ń gbà láńlẹ̀ à ń lè kó máa kú lago márùn-ún àṣùbà mẹ́ta ooru mo ti bọ́ sójú ọ̀nà mẹta ooru n bàbá máa ra aago méje ohun èmi náà wọn ó jí mi ní alájì àsìkò wà sí tó tẹlẹ lọ laago méjì lába bẹẹ dàbá ti dúró ti ọlọrun ìwọ náà báfà mi náà sì ti máa rìn nù ọdọ wọn mo ti jogún ẹ ooru làbá mi rìn wọn bá kàlérí ọrọ ọlọrun yìí ooru ni. ẹyin náà àáwá ntọkùnrin fi jọkùnrin ni ẹbọ ọlọrun ní a má ṣe má ṣẹbọ ọlọrun òkè a má gbìyànjú wọ́n ní wọ́n ní kìnnì kan bẹ lójú ọ̀nà wa ẹ̀ mọ́rin ń wò yìí àwa ń lọ ń tiwa nù ńgbà báyìí débẹ̀ wọ́n ti kú òkàwò tó débẹ̀ bá a sì bá wọn mẹ́gbẹ́ ẹ̀ dákun àwa ń lọ wá sí ni ẹ̀rú wa sí kò sí kankan lára wa wọ́n pẹ́ yẹn kọjá wọ́n dá wọn yòókù dúró. Àdìgìrùfì hayatun lilqulubi kama yuhyi albilada idha ma matat almatar yuhyi albilada idha ma matat almatar motiniki gawan on baba wago makka lagirige la yanfa dhikra qaliban qasiyan abada azu la yanfa dhikru la yanfa dhikru qaliban qasiyan abada orin afa mi nu wa hal yalilu liqawlil wa'izil hajaru afa bi gani adam allah hayata adhikru bi hayatun adhikru fi imarati hayatun imara ni leti adhikru fi hayatun hayatun lil qulubi kama imatare ni jibatin tarawaji hayatun lil qulubi kama afa bugani na'am awe so ni wasi àwọn kàlífàtú lè àdàbíyà àwọn wà sínú. adamallahu hayatahum. bàbá wa mudiru markazi àwọn wà sínú. adamallahu hayatahum. bàbá wa sharafa ajara àwọn wà sínú. adamallahu hayatahum. bàbá wa amiru jeish àwọn wà sínú. adamallahu hayatahum. bàbá wa dambọrọ nùhùhù àwọn wà sínú. allah. bàbá wa mèmásà àwọn wà sínú. Àmọ́ wa ẹnu tiwa ni pé we are the reminder of people about God. Àdìkìrù fi hayatun lilqulubi kama. Ìmọ̀ràn ẹni létí ìmọ̀tara ẹni jí. Bàbá ọ̀lẹ́jì ẹ̀gbà. Radiyallahu ta'ala anhu. Wẹ́rẹ́wẹ́rẹ́ ni tiwọn. Yóò sì máa wọnú ara. Arọ balẹ̀ kọjọ tiwa wọ̀nyí. Wọ́n bàbá ọkùnrin mi kálukú sì wá dákẹ́ wá mú pé ṣé orin náà kéwú náà sì ni bàbá yìí náà sì ké báyìí. Pẹ̀lú bẹ̀rù ọlọ́run
Adhikirufi. Adhikirufi. Hayatun lilqulubi kama. Baba wa gbari gido ma. Radiyallahu ta'ala. Baba gba nkan lori Olorun. Won wa diju. Radiyallahu ta'ala anhum. Baba gbari gido ma. Won wa diju ni. Eba be se adura fala jabata. Won ni kala jabata o sifila. Mo ba fa mi lo ba Olorun. Yo fe to gba 20. Radiyallahu ta'ala anhum. Won ni ka fa mi o sifila. Afa mi wa kunle. Won wa fowo le ri alaje abata bayi. Won wa diju. Won mo wa wi nkan hun. Emi wa wa leyin afa mi. Gbogbo adura ti won se mi sa mi baba won le mi sa ma wo iwo Olorun kini Olorun lo mo ti baba yi wi lo gba bayi. La ni bi o gbon seju ke yan gba yan le ri bayi ko se ma wi nkankan. Won si diju. E baba bi ta won pe Ayatul Kursi. Nba wa wa ni Ayatul Kursi yu emi se mbele yan afa mi won ni Allahu la ilaha illa huwal hayyul qayyum la ta'usuhu sinatu wa wa dake die. Nba wa ke ta won ni tani ke wu tohun re goke hun alaje bata wa ni omo yin ajana sin ni Buhari mo ta won ah sumayi sibila re alaje bata wa ya fe mi na lo yin ojo na won fa o le mi na le ri mo ni o ti a da pari beya ba ti sa si mi yo ma ka ko bi eja ni adhikiru fihi hayatun lilqulubi kama eja sawa yuhyil bilada ifama matatil mataru khalifa baba wa gbari gido mo loni ore ni a ama bo ti daliba baba wa ni o ti afab de ravi gbogbo makata jo lo yara kan ra jo ma gbe yan bayi ti gbe kini kan n ba won gbe ni baba o ti ku baba e ku ngba na ama n wo pe baba gbari gido mo ni baba ti wa ra kini kan n gba n ba won gbe awon o mo fa mo lo en ni rara eyin ko ni ran leru baba bo agbo mani ran leru Allah ta'ala anhum o wa ni halifa loni ah an wali Olorun Olorun se kan fun ogbo be ba wa fa Abdul Rafiq nisin ipo baba ti wa lare e wa ro ko baba wa gbalu mo leun te ba wo won bayi e ro ko baba gbalu mo leun wo ni be ba wa wo baba wa khalifa tu dadabi ya e mo wa la je gba ki mo ki lo wa la je gba ki si ori mo riru mo ni ga se lo ori baba la gege nkan si onu ki lo fi yato ko sin to fi yato mo ima ti wa gabe ju ti baba won lo Allah Allah se nkan fa wa fa kubo awon ta ngbele no mo wa bo ni wa si agbaye nise ah gbele no wa bo wa si agbaye la ilaha illallah oto ni ta gbele no oto ni ta ngbele no awon mo bayi kojora won albarika nu olorun o gbeja won ja e mo gbo wa si be nti won gbo yi e ri go yo la pa lara yin ata omo te ba bi azikiru fi kama re ni leti hayatun lilqulubi kama isemi kan ni fun oka tin gbo alqurani isemi kan ni hayatun lilqulubi hayatun lilqulubi kama yuhyil bilada idha ma matatil mataru biti ye eri waasi yo wa ye mi yo ye oka kama yuhyil bilada idha ma matatil mataru gege bojo ti ye ilu bojo ba ro sile le eri yo wa su bojo ba ti ro sile ti gbogbo ba se gbede mi je yo wa su Allah susu to su ni awon koko green won wa su lo wi bien bi wa si ti ye okanu yuhyil bilada isa ma matatil mataru amala yanfa'u dhikru la yanfa'u dhikru e wa ri wa si ko le sanfani qalba fo kaka ko si ana bada oka to ti le o le ko ranti olorun o le ko gbengbe olorun o le ko mo olorun ti je oka to le te olorun oba o ti di peta wa si o le sanfani furu oka be wa yalinu liqalil wa'izul hajaru abale wa hal inje o fe bere nu ni wa hal inje inje yalinu injo lero liqalil wa'izul hajaru injo le se wa si bokuta koro ege bo ken ni o lenu olorun majo kan gugu wa o le
آمين. على القرآن العظيم. اللهم آمين. أروكنا على تني أني أني أنصروني واسيلة أنا أولي أولي سليمانا أو كاتومة تافومي أولي ليسي كاديون إيسي كاديون آه أني أرسل أولي تباري أورو أماتيا أولو كورا نبي سليمانا تفعل نبانجوني أولي توقف بجيسا أولي فعل باقوية نبي سليمانا أغورو ري أولي راكو يمك باقوية وينتان لو إيسا والان فانيه النبي سليمان عليه الصلاة والسلام أني وولون هبولي ملكا لا ينبغي لأحد من بعدي أكو تكوبو أني وولون تاميلوري أولاكا لا ينبغي لأحد من بعدي توني فوني كاكما أولا توفو مي تلكوني نروي تيو مو كوتي أني فوني أولا زيبا الله اكبر الله وافوني نكان بولون تي وا مسلمانا نا غوغو ايين اولا تي ما وان بي لوني ارتي اولون لارا اولا يين غوغو ايين اولا تي ام با وا لاي لوني ابرو اولون pelu اولا يين اتي لو اولا يين الله غوغو اتي بوتو اولا كيفيدا gbogbo ati bo tola olodun da sulaiman na wo lara ola ni salatu wassalam toro sin kankan okogun ja enikan ore nikan logun tori yawo e to fefe e mo yawo ti sulaiman na ni ebi baba ati le ta pa le sese nwi ji oju idaji apa idaji ese idaji eri la ilaha illallah ko fi tolorun si ni eyin te ni merin gan ipa yin ka won eyo kan gan eyin wa ran tan ni ka jo ko merin marun a baba wa ka tun be awon tun ni ki olorun o se gbogbo si fa we lewedu ama pe eleha batuli ele pokupa won tun fi kun marun ti le meri na lo ni afi onda ba si lagbara ta ba ti ripa ni le se lere eyo kan ti to e wa wo ba ti se loni anabi sulaiman oro ni moda lo lagbo wa la kare atina daud wa sulaiman alman wa la qani atina daud wa sulaiman ilma olo ni awo olohun afun daud ati sulaiman afun won lola wa qala alhamdulillahi wakala ori kokwe wakola to ba ni wakola a je pe nikan lo fe dupe awa ni wakala wakala wi bayi wakala alhamdulillahi alladhi faddalana ala kafirin من عباده المؤمنين امجي وا پانوپو won ni ha olohun lori ola yi a ma dupe fun wo olohun oda wa lola lori opolopo eda re to da onikiti wo po allah ki olohun to wa wi wa warisa sulaiman dauda awa jogun dauda ajogun e fun sulaimana wa qala ya ayyuhan nasu sulaimana na wa npe eyin eyan eyan e ma bo elimuna mantiqa at-tayri olohun olohun bu wa ni nkan pupo elimuna mantiqa at-tayri onu wa lenu ka ma gbo nte ye nba nwi be ye ba dun emi sulaimana mo gbo nto wi alayhi salatu wassalam beye baba to ba fenu bole to si gbenu oke mo gbo n to wi emi sulaimana mo gbo n tategun ba n so ategun te ri de nfe ni I ma soro inu awon ejo inu awon ejo ti won da laye ngba dauda ati sulaimana salatu wassalam iya kan pe ategun lejo ategun si wa rojo ulimuna ulimuna ma tiqa tayri ori wa lo limuna
olorun nu wa lenu mimo o fi ma wa ma anti kwateri nte ye nba nwi agbo allah ehin wa utina min kulli shay'in le gbogbo nkan olorun o fun wa o fi da wa lola inna hadha lahu wal fadlul mubin o ni daju daju e tolorun se yi daju daju ore yi ha lahu wal fadlul mubin ola to ma foju ha mani allah eyin tolorun da lola nje dupe eyin tolorun so la fun nje dupe gbogbo eyin eyin onipo onipo ko se nikan le manisin won da wa le folorun gbogbo won berin won mora ko si enikan le ma pam seki mbele umura komisana mbele umura siamanu mbele umura senators mbele umura allah awon honorables mbele umura ssg mbele umura chiba ustafu mbele umura hey won fu gogo wa le fo lohun pe baba ti le ri ori o wa ri se sule imanu da uda eyin o sise e fo kan bale won sanwo yin tan ba de wa ko la ya ayu annasu eru olohun o ba won won sanwo yin limuna matiqatayri 2015 mbola lori mbola lo 2015 baba nbe laye mbola nlo eyin te ma di onde eyin mo ya wa te ma wa lo mu awon adata won go eyin mo ya wa te ma lo wa awon ogun ko ogun tori pe nikan fe wole nikan fe di senator nikan fe donarebu e woju le wenu oko ki le nje nu le yi bayi so mi adugbo yin wa ulimuna ulimuna ma tikoteri ah iti kwara se ti tun da e tun bo bo mi limuna ma tikoteri ulimuna ma tikoteri olorun jo da ba wa fa wa awo gbasara yin bi kan odo olorun ni odo olorun eto o tin so lowo ni a transfer re ko si oluwa re transfer wonu ti local government packeting tin sise abi ti west ti north ga mo sise nbe local government alukurari mo wa yi allah eri office of allah department of alukurani allahu akbar office of allah eni mo wa yi department of allah tani oda nduo iku lawyer zeku eyi to so oni gbe nu re lo ko si oluwa re nu ijoba to le wi be e ya ni fun ani de ba fun ani e ya ni fun ani ama gbe ma so ba won eyi to so won je nu re lo ko si ijoba na a agunza do amun eyi je yin na da olowo so yin lesan be je gbe to da yi ah olowo so yin lesan allah eye je eniyan le je olohun gbe se ita wa gbadun nisin a n lo re a n bo re ko sa yin bo ko sa n se kan e ri se gbogbo ona wa e se ogun e se lekete fun allah enu awon foga ayan awon foga naija nikan ni se pe be ti tun titi se tori won ri pa afi taya gun so mo gbogbo yogun ina nu ko seju en kilase ku adupe ba wala olohun so yin lesa dada omini a n si yuni gbogbo abẹ mi omini olimuna olimuna ma ti ko tẹri ta ni o wa gbe se da wa utina mi nkuli se ẹnu tó sẹ́kù làwọn òṣìṣẹ́ ẹ̀sánwó wọn alábìnrin ẹ̀sánwó ẹ̀sánwó ọ̀yà ẹ̀sìnkú sallallahu alayhi wa sallallahu alayhi wa sallam wi dada fa nabi sallallahu alayhi wa sallam awon ti ma yo bo nabi o ti de sallallahu alayhi wa sallam esa anabi lo wi o esa wo ya fun eni to si si oya fun yin saaju ko ogun ara re o to gbe ebi n pa awon osise nisin o ebi n pa awon ni pension
300 lomi ogba fa omi ogba 400 400 naira lomi ogba esawo wa edaku abeyin olohun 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 o fun yin le yo ran yin lowo amen esawo awon osise amen ulimuna ulimuna matiqatai olohun ni agbo gbogbo nte ye nba nwi wa utina min kulli shay'in o si fu wa ni gbogbo nkan gbogbo kan la fi sola inna hadha lahu al fadlul mubin alaje baba ni arewa o ni inna hadha awon gbogbo ta ka le gbolohun oba se fun wa yi lahu al fadlul mubin ah o ri a ola to foju han ni allah وحشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون اري الله جودا باكو نتو ني كاسيكا لي كوا ني امين نبي سليمان وا كو غو اوان او كو غو نتولون كو تي او كو وان جو وحشر لسليمان جنوده من الجن awa ko gbogbo nkan awon te mi sora ako won jo arjanu won pe wale si awe eyan won pe wa tairi awe ye wa wa you are won pe be irin ajo bere won lo won lo won irin ajo won lo saka soda be ma wole ehn hatta iza atau ala wa namuli won lo be afabiga ni adam allah ori te gbo to ke wa hatta iza ta ala wadin namuli won lo be titi ori hatta titi won ba ni ajo ni lo titi mo fi wa de bi ogan ogan awurebe ngba won wa de be qalatin namulatu awurebe kan aboni e wa nsoro iya ayu anamulu oni gbogbo eyin awurebe egbe mi eyin awurebe mi egbe mi eyin yoku udkhulu masakinakum e ma wo aye yin lo o masakinakum e ma wo gbogbo eyin lo o kaluko wole o ya atimannakum sulaiman wa junuduhu wa la yashun oni to je wi be la yaht ori la yaht hawo ni be la yaht mannakum la yaht mannakum sulaiman wa junuduhu wa la yashun oni ti mo bi so fun yin pe ke wole ni pe la yaht mannakum sulaiman wa junuduhu ki sulaimana atawon ajo re ti won jo nbo ki won ma wa teyin latere bo ba ti teyin be wa on la yashu ima pa won te nkankan rara allah nba wa wi be fataba sama dohi kamin kaliha sulemana gbon bi titi nbo lapejuwe e to sumojo ya fis example fun yin awure be nberin sulemana nberi gboho o wa ta mo jo re sulemana si gbo olohun fataba sama dohika min kauliya o ngba to gbo ta wurebe wa wi be fataba sama dohika min kauliha o wa le rin muse pato oto oto le rin muse oto le rin ka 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 allah erin muse ko barun je boya en kiun lowo e wa leyin mamu e wa gbo boya mo kan soro nta bi awon keke won ni o sa eh mo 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 nwo onu mo sa si eyan wa rerin pe tani erin wa pe pe ah awon ta kin ta ni wen pe eyan wa rerin pe o tun ada ama ba ti pe o di were fataba samado hikam min qawliha anabi erin ka ka sallallahu alaihi wasallam ah eh yo gba ne ba sallallahu alaihi wasallam anabi erin ka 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 ori sayyidun بحقه تبعثم والمش يلخوينا ونوم الاندفاع سيد
dihikuhu tabassuma falmas adamallahu hayatakum sayyidun dihikuhu tabassuma walimas sayyidun dihikuhu tabassuma walimas yalkhuwayna wa naumul igfa'u sulkhuwayna adamallahu hayatakum ofe lady of women sayyidu asaju wa nabi muhammad sallallahu alaihi wasallam dihiku eni reti mari tabassum musa almas abari yan nabi tamara sallallahu alaihi wasallam loja nabi o so fe nto pa hamza ipe ah iwo na gba islam olorun lo ni islam to gba adugbe folorun o gba islam amemi an nabi ini re ni si o ti fi ku laye inu mi oba jeje o ama ni re ni si o nitori se idam sa to pa radiyallahu ta'ala anabi o si re ni si to fi ku laye ama nabi fe na re o ti gba islam ama dudun okan pe ah iwo lo pa hamza iwo lo pa akin ta nlo e ri pe n to pa hamza hamza ni ke lo face o so ni inja lo afa inja lo nti eni tin pa awon keberi lo hamza nikan lo wa nso agba to pa la ilaha illallah won si pa hamza ogun si daru a muslimi sa won o na la won ti ma degbe un ka fi jo awon ti ma degbe e ti ma lago no kon kon ko lo ti ba ka kini un bi kan to yo ma lago e pe so wo ke e pe so nbi e ba tin gba agun won ma lo e pe iwo te ri e bayi to si pe so wo sale olodali kiyama àwọn tí mo ń dẹ̀gbẹ́ akúnjẹ omi lọ látàárọ̀ omi tájà mu lòun náà mú nbọ ọlọ́run ó mu pẹ́ ṣé àkọ́pá tédé ọlọ́run ó sì bẹ́ẹ̀ lómi ṣe ibi títí ń bọ̀ tàsúntàsún ẹnìkan ó ti na ẹran ọlọ́run yóò sì wá kọjá wájú tiẹ̀ ní àtúnà yòókù ẹ àtò inú àpò tọ́wọ́n máa gbé orísun kàtà ọ̀dá yà ní orísun orí kankan ó ti sọ inú àpò ntí ẹnu ẹ tún wá wà dánwò làyìlà ẹyin tẹ ń dẹgbẹ mo kí yẹn ku wàhálà wọn tún wá ní jẹ wọn tún bọ àtà ni ládùrú wàhálà yìí èèyàn wá gbé ajá bígbà tó gbé ọmọ lórí mọsínì bígbà tó gbàkọ bí ọmọ ẹ ti ń gbé lọ yídì ajá nù bá bí méjì ń tan rẹ ìlà àwọn náà wá dàbí ajá má wà wá dẹgbẹ ọrọ ládàrà dábà yìí ni wọn rí àwọn náà ń bẹ níyìn wọ́n wàá sanwó mọ́tò wọ́n wàá jòkó lórí òkè wọ́n jòkó nsàlẹ̀ omi àwọn agbórí nǹkan kan pa gbogbo wàhálà àtàárọ̀ yìí omi àtún sọnù ọ̀nà yàrá ńlọ yẹn kọ́ máa wọ̀ yọ́ máa lọ ọ̀nà ńlọ ní irú à kọ̀ gbá aago mọ́ àmọ̀ ìyá wa kọ́dà àwọn ọlọ́lá ń dẹ́ ọba àlú ń dẹ́ àwọn ọba àlú ń dẹ́ bẹ́ẹ̀ bá tún ìrìn sà ẹ ká àwọn ọba àlú mi àná ń dẹ̀gbẹ́ àwọn baálẹ̀ baálẹ̀ wọ́n dẹ̀gbẹ́ jaraba ní kinní náà bí n bá ti ń dé wọn jọ lọ ni yóò bá sì rí pa yóò rà lọ́dọ̀ àwọn tọ́pa a kò wálé ń gbé yẹn sí wàhálà látàárọ̀ tó ọ pa ikún tó ọ pa gbogbo ẹ̀ kí n wá tà à ń kó bọ̀ ń lè nu ọba ìpẹ́ ni onílàáká yìí ni à ń mọ̀dà ẹ̀yán wàhálà tàṣùbánu lọ́njọ́ dábà àwọn ọmọ ìyá wa ti ń dẹ̀gbẹ́ àwa náà wọ́n rà lọ́wọ́ wọn fọtẹ́bọ̀ sọ́mọdọ́ ìkẹ́mí kọ́ọ̀tì hàn. ọlọ́jọ́ àwọn náà máa rà àwọn ará àparòrò àwùjọ lọ́wọ́ wọn. fọtẹ́bọ̀ sọ́mọdọ́ ìkẹ́mí kọ́ọ̀tì hàn. ẹ̀yin jama torí ká bá tètè sí gàdéhùn fọtẹ́bọ̀ sọ́mọdọ́ ìkẹ́mí kọ́ọ̀tì hàn ọ̀rọ̀ táwọn rèébé sọ ni sulemọ́nà wa gbọ́n bí ọwọ́ arẹ́rìn músẹ́ bí a ti lọ́nu ọwọ́ arẹ́rìn músẹ́ gbọ̀ wá rẹ̀ ẹ̀ ń sẹ́ ọ ní o kí ló wá wí ní. òwò kọ́ lọ́rọ́ bí. ẹ rí bọ́ ọba ti rí oore tètè bẹ́ẹ̀ lọ́hùn-ún bẹ́ẹ̀ ni nígbà sulemọ́nà gbọ́ tí àwúrẹ́ bí sọ̀rọ̀ báwọn wò kọ́ lọ́rọ́ bí sulemọ́nà wá ní ọlọ́hùn mi o. àwọn yìí ni. dákun kọ́ mi. aná ṣùkúrọ̀ ní mọ̀tàkàlá tí ànámúta aláìyá wàhálà wàlídẹ́yà. ó ní wọ́n ọlọ́hùn kọ́ mi mi sì ṣe dúpẹ́ oore tó ṣe fún mi èyí tó tún ṣe fún bàbá mi àtìyá mi tí wọ́n bí mi sáyé
Kọ́bi mi ti ṣe dúpẹ́. Wà á ní àmàlà sọ́ọ̀lẹ̀ ha ń tàrí ìdánwò. Sì kọ́ mi Ọlọ́run èwo nínú iṣẹ́ tí ń ṣe tí Ọlọ́run ó dùnú sí. Wà á di ìkìlì ní bèrè àmà tí káàfin ìbàdí ká sọ́ọ̀lì. Wọ́n lọ́wọ́ wá fi mí kó sí pẹ̀lú àánú rẹ̀. Fi mí kó sínú àwọn èèyàn rí àwọn èèyàn dáadáa àwọn ẹrú rẹ̀ dáadáa Ọlọ́run. Wọ́n sáré sàdúrà mbẹ́ ni. Àbá Ọlọ́yẹ kí lọ́wọ́ ṣẹlẹ̀. Allahumma irhamu shaykhi. Ọlọ́run bá ń kí àfa mi wá sí àgbáyé. Wà á fìrì lọ́wọ́. Bá ń ferí jìn Ọlọ́run. Wà á fún àánú. Bá ń mójú kúrò fún wá sí àgbáyé Ọlọ́run. Wà á jẹ́ alukọ́bùrọ̀ ọ̀rọ̀ dọ̀tà mi rí yádìlì jannati. Wà á bá ń ṣe sàárẹ̀ àfa mi wá sí àgbáyé ṣe é ní àbàtà kan ní àbàtà àlìjẹ́nà. Wà á jẹ́ alihùnmínà tàwá bí. Bá fàáfà mi sínú àwọn tó gbá tútú bá wọn Ọlọ́run. Wọ́n mú tẹ́tọ̀ hìrì. Bá fàáfà mi sínú àwọn tó mọ kankan wájú rí Ọlọ́run. Wọ́n ìbàdí ká sọ̀lẹ̀ hìnà. Tí bá ń fi sínú ẹrú rẹ̀ tó jẹ́rú dáadáa Ọlọ́run. Ẹ ti bá sá mi bàbá mi. Amínà. Ìgé àdọ̀là tó gbé. Àlàfi àlọ́pọ̀ ọlọ́pọ̀ ọlọ́pọ̀. Ìgé àdọ̀là tó gbé. Àforíjì lọ́pọ̀lọpọ̀ o. Ìkẹ́ àtọ́là tó pé. Àforíjì lọ́pọ̀lọpọ̀ o. Kọ̀lọ̀ bá búdúrà yìí mi. Ó ní wá sí àgbá ẹ̀ àfa dáadáa. O rí bá fàmí náà bá ń ṣe wá sí. Abdulkarim yìí ni mo kọrin kan. Bá fàmí bá ń ṣe wá sí. Wọ́n ní ẹ̀sùn náà bí ìkẹyẹrà. Bá fàmí bá ń ṣe wá. Wọ́n ní ẹsẹ̀ bẹ́ẹ̀ yàn rẹ̀ Yẹ̀sùnú nàbí kọ́yà wà má bí àmì kọ́yà wà lákínà ní abudunṣọ̀lù mọ̀ọ́ká máa tẹ́dí. Ohun níbi ìgbà tí ìlú yáì. Sàtàríta olúbi kúlà ha á ní ìyọ̀ni. Omi tútù ni. Wà á rí bàtà ní ìfẹ̀wọ̀bá jẹ̀mí lámìnà sítì. Fasaru ibuni. To. Wà máa anabẹ̀lẹ̀ tí tó habu. Ẹ̀rí nga. Wà lákẹ́yìn ṣàbàwò ní abẹ́gàn yìí. Alájà bàtà yìí máa kọrin o. Fàlà tafudà ni. Fẹ́ kìyà máa ti báyìí náà hàn. Bí pàtó àbá àti màgbọ́n wo tètè kú ọ̀ láyà. Wà á tán rí àyà máa ń láyà fi máa òkè fẹ́ ṣe. Kò ní fàlà tafudà àbí kí lolówó yìí nì. Wọ́kàn rí yàyà máa ń láyà fi máa hàn kẹfẹ́ ṣe. Àfáà mi ti sọ pé. Wọ́kàn rí yàyà máa ń láyà fi máa hàn kẹfẹ́ ṣe. Àfáà mi kọ́ bá wá fẹ́ parí ẹ̀ wọ́n ní Ọlọ́run. Wọ́kàn bí a wá wà pẹ̀lú mi Ọlọ́run. Fi máa kì í fi. Àbíbòrò ti wí ni. Wọ́kàn bí yàyà máa ń láyà fi máa hàn kẹfẹ́ ṣe. Ọ̀yá ayé Abdulkari ni. Wọ́kàn rí yàyà máa ń láyà fi máa hàn kẹfẹ́ ṣe. Wà á bẹ̀rẹ̀ ní yẹ̀sùn núnà bí. Yẹ̀sùn núnà bí ìkọ̀yà. Èmi Abdulrahim ẹ̀ ń wò mí pé àfà ló dé yìí. Gbogbo yín wá ń ṣe gidigiri ẹ̀ ń pè yàn rí dé. Wà máa bí àmì kọ́yìrì. Mo sì ní sẹ́ẹ̀rẹ̀ kankan lọ́wọ́. Wà lákínà ní abudunṣọ̀lù mọ̀ọ́ká máa tẹ̀dí. Àbá mi náà sì ti mọ̀ pálábò sí ni mí. Báyìí náà sì ṣe mà. Èmi náà sì mọ̀ pálábò sí ni mí. Tó. Sàtàríta olúbe. O sì dasọ, o sì dábò àlébù mi ọ̀já yé ọmọ. Sàtàríta olúbe. Ìrìn mi tí ò da Ọlọ́run o sì dasọ bo ọ̀já yé ọmọ. Sàtàríta olúbe. Àwọn àmì tí ewu tí ọ̀dà Ọlọ́run ọ̀dà ọ̀dàsọ̀bọ̀ ayé wá ń pẹ́ àáfà ńlá dé. Sàtàríta olúbe. Kúlà ha á ní ìyọ̀ni. Orí lójú gbogbo ẹni tí ń wò mí ọ̀jẹ̀ wọn mà. Kúlà ha á ní ìyọ̀ni. Wà á rí pásítà ní ìṣàrùbá jẹ̀mí lámìnà sítì. Ìwọ náà wá daṣọ tó orí ọwọ́ daṣọ àtìrí tó dáàbò mí nínú àwọn aṣọ àṣírí ọwọ́ dàbí mi Abdulrahim ọ̀jẹ̀ wọn mà wọn pé ànàkùnmílà àwọn àfa wọn dẹ ẹ tí ẹkún mẹgbọn ẹ tí ó ṣe wá sí ló dẹ yẹ káwá gbọ́ wá sí nísìn. Ìwọ náà èmi Abdulrahim ìwọ lọ dáṣọ ònìbò mi ọ̀jẹ̀ wọn rà lébù mi. Wà máa ànàkùnlẹ̀ tí tó hábù wà lákẹ́yìn ṣàbẹ̀wò ní àgbẹ̀rẹ̀ jẹ́yìn.
la ilaha illallah. Fala tafudahani. Yakumbe. Hazi mimma yu'allimani. Elo ta ba be komi ni. Anna Sulaymana. Sulaymana, Sulaymana. Lamma marra bi wadin namuli. Inte n gbo yi, a wa ni fege ni Kano. Legbe bi ta ba so akolezi. Won wa satira, won satira. Kazuam kumri la nkebe. Kazuam kore oto. Kazuan kumri oto kazuan kumri la wa ni fege lon je mi ogun nbe la wa wa won wa joko pelu ore won Abdulrahim ojo momo kwa Allah baba nlo baba travel e man file na ha o mo igbe o ore afa mi pataki lokunrin yi ohun na kewu baba mi ti kewu pe baba nbe nu moto la ba won ma so sira won emi si wa leyin ni wa leyin afa mi won ma bara won sara won ma gbara won agbalagba lohun na abusa wa lohun won wa ra tira inu ti awon ti awon woni won joko ti afa Ibrahim ohun lo ora nkankan won ni iwo sumo yin oro Suleiman ni won soro ifun mi jona lamma marra Suleiman bi wadin namuli won gba ti Suleiman to de bi tawurebe tin soro ni samia namulata o wa gbon ti awurebe ni wi takulu la sahabia awure be so fa won jamo ti eni o khaufan alayhi erunba leri won pe e wole dakun e wole mo je won teyin erunba ya you are namulo ole ya awure be undi khulu masakinako e ma wa yin lo la yahtimanako Suleimanu wa junundu Suleiman ta won ajo omo ogun re o ma teyin latere wa hun la yashuruna Suleiman kwa won ten kankan fataba samadahika min kauliya oro to gbo ni lowo o wa rerin muse fasalama Suleimanu alayya Suleiman wa salama si awurebe ngba to gbo pe iwo awurebe assalamu alayki faqalati lahu awurebe wa da Suleiman lohun alayka assalamu ayyuha fani ebo ta awurebe gba na bi Suleiman ona wa da lohun pe ah wa alayka assalam ayyuha fani mo do lohun olo olohun ko mo ba wo na iwo nti tan Ali mustagilu bi mulki iwo to se pe ola kai roju ba o wallahi inna mulata o ni mo bura fun o emi awurebe awurebe ni mi dahin fatan awurebe kan ni mi ti o ni ga ti o ni go mo si le pupo wali arbauna alfa muqaddami iwo Suleiman ebi na loga mo lawon oga labe mi wa fi nbo mo lawon oga labe mi wo lo ni aruba eh wa ni tu eh mo lawon oga labe emi na lawon oga egberun lo ogoji lawon oga ti mo ni senator nbe nbe honorable nbe nbe chairman nbe nbe pamsec nbe nbe ssg nbe nbe chief of staff nbe nbe te ba kan won e mo ke gogo to kan won ni won ni allah te ba kan amurebe awa kan benule won ni jade ninu won won si tobi jura won lo awa kan si nbe won jade won wa ounje lo beyan ba pade won beyan ba ni ayayo sa te ba pade awon awurebe ta ba jade ni group ti won wo ounje lo abi won lo wo mi wa esa ke kan ika o Allah be ba tun do bi kan awon kan wa nu won odo ba won la won wa won iku nbe eri won si tobi gan won si won ko ile toba la ilaha gbogbo nkan lo ye ke mo wo Allah emi ata won mo yi na ni awa bo be mo ni e ta kenu alqur'ani won ya wa nu wa wo practical awa ju jiga
ajuju asensale ni ta wa lo wa aroko kan ba di oni ah akara makala era e wa kan be mo ni won pe le won lo ba won lo ba e obo wa nbi le to ga yi ah o le ni mo fo latoke wa la le mo se ngba to gba oko ah awon aroko to ngba to ki oko bo sale wuru wuru ko lo to seju marun abija mi o ba gbe ile na jade o to bayi mo wa ni se nkan be mi ah oni gbo en le ri nisin la ilaha illa allah awari nu le lohun o wa se rabata o wa to bi in wa dan ni mo olobanu oni gbogbo n te ri ton lo gbe wa won o le ri ni won ko ti tin je won je won oni ko to be ko le rin mo la ilaha illa allah ngba ta lo kan bi to wa awon ikekan ta ka awon yato sa won tin benta wallahi lazim eri won to atanpa ko yen bayi pampapa awon n jade bo wa bi pe awon woni kini nbo awon soja ti enu la ilaha illa allah awa ati sa okun un nikan lokun be ti won ole rawa laji ton be bo ba kan le wa sa le mo ah awon yi tin jade wa yato sa won yi ta ba tin ri tele ola won tin so oba nu mo e da ise eyan owo ni tun wa fin wa bayi owo ni o ti joko le won fowo wa yo kan tun gbanu bayi won si tobi won si duro loju ona mo ni la ilaha illa allah awa mo wa wo te ba wa ri ile ti oba lai se kibiriki la lore mo olodun lo mo tan fi se in wan dan bigba ti won fo be obere lere a kini ina olodun ma nso la ikan ati bo sina hi ati won o won lo si se won ni agbe ikan won ni olopa olomoje yo sagba ko won amina to wali arba'ina alif muqaddami o le la won ga labe temi suleimana awon ga ti mo nisin je egberun lona ogoji wa fi tati kulli muqaddami o le wa nbe labe oga kankan arba'una safa ogoji safu ni nbe labe oga kankan to na tun control wa kullu safun kama baina al-mashriqi wal-maghrib oni safu kankan ti wa wike nbe to jo goji labe oga kankan yi na o wa gun gungun re wa da gege bi ibi to run tin yo o si pari si ibi to run tin wo fakala suleimanu suleimanu wa soro lima talbisuna sawad ewa awurebe ewa se to se pe yepele fi nbora inu yepele ngbe qalatil anna dunya daral musibati oni ta fi ngbe nu le yepele ke aye yi aye ti wo lo ko le alagbe kabi 26 yi ti won wa pada wo ku nbe nbe wa wa yi na won tun wa pada gbe obo ole aye ile musiba ni oju ko ko le ko da to won wo ku nbe won wa sin onu yepe ta wa na wa yin faqala suleiman o tun ba so lo salminni hajatan suleiman ni wa wurebe mo ti wa wa yi gbogbo nkan mo ni bere bukata kan lowo mi suleiman kan bo biya re qalati zidni fi rizqi amuri ngba ta wurebe jo pa suleiman lenu mo o ni dakun e to wu mekin ti e bere nu bukata lodo re wo suleiman dakun ba nlekun asiki mi bo ba ri yun se ba nlekun ojo ori mi tin lo laye bo ba ti pe ogun odun olohun ni nlo ba nfi kun wo fi 80 kun fun mi ki nlo 100 faqala suleimanu suleiman wa da wure be lohun o tin bi shaya wa nkan mi lodo mi yakunu fi yadi mi tin ba ni lowo ana la kidiru ala zalika o ri kin le kwasiki re abi kin le kodun to tun lo laye si won yi won lagbara yi faqalat inna qadal hawaij min allah awole be ni kota ibi ya buketa eda ibi ya bukata eda maniyan odo olohun lo wa allah o le se awon ni kin so ko bi ya bukata kan fe mi awurebe ngbo ti le se wa je pe ibi ya bukata eda odo olohun lo wa faqala suleimanu suleimanu ni oda mo gbo be
ما اسمك iwa awure beyi o ko re ti je fa pa lati manziratun o le wole wona o ko mi lo fe mo manziratun le mi olukilo ana anziru ashabi min ad-dunya o le bi asimo kilo ba won awure bi egbe mi ki won rora nipa aye o aye yeye kupo o aye doti kupo o aye ma tanyan ni o aye ti o ma wo pe bonu koto baye ba npe won ma se sa fun oloni bo si di lola o mo lo ti ji bayi mo si mo wa kirun si ola la ilaha sana won lo o ni baye ti rinu thumma qalat ya sulaiman le igba to so yi won ta oni wo sulaimana ma fukhara esi o kini dola mu to nse fari ma fukhara ki lo ni tin gbe ola pa oke bayi wa ma utita min al muliki eh ala ola bo afun ni gangan nu ola قال سليمان سليمان واندا وري بيلو على خاتم من الجنة سليمان لي وا ابي ابو ليلي انت مو مي سي فاري بو مو ني كاكا مو لو كاكا او كانا الجنة لولون تي مو فومي فقالت اتعلم ما نعو اوري بيلي سوتا اتعلم معناه جو متمو كاتلون فون قال لا سليمان ني او فمي لو كاري وان متمه فقالت ما انه جن سو فون اتمو كاتين بلا وري تلون فون ني ان الذي ملكت من الدنيا بقدر الفصل خاتم يا دولا دوغو افوريجي لا با لا با ikato la to pe aforiji la pa la po kola babuduraimi oni wasi agba afa dada e dakun se kin pari abi ka tuka ogbo baba kweri lale ya ni binu ati debi owo lati bika insha allah ji agba die na ka to wa pari tan yi ati le ni ko ati re eyan to ni ka wa gba 8000 dola be ni ero ati ni nle ko to la bi a ati nisin ni se lenu ale ati ni 10000 e ja tun ma gba o ni wo suleimana bi qadirin fasil khatimi gbogbo o ka do lohun fun orin dede boye o ti ma dede o kaun ni dede nta fonu ola to nlo bo ka won ti kire to dede ola to lohun fonu to se fari le leri faqalat hal laka agraza awure be ni leyin o ka iwo suleimana kilo to ni qala basata min al jannati suleimana le tun duro nbe bo ba lo ka mi kere mo ni basaton min al o ka won ni dede nta fonu ola to nlo bo ka won ti kire to dede ola to lohun fonu to se fari le leri faqalat hal laka awure be ni leyin o ka iwo suleimana kilo tun ni qala basata min al jannati suleimana le tun duro nbe baba lo ka mi kere mo ni basata min al jannati ita kan be tolohun fun mi al jannati lohun ti mu wa ala sahari ri bi ba ti ju soke leri ategun yo si ma lo فقالت هذا دليل اوري وسول اوري بني وسليمان ادو يتت اولولون فون او بي بو با تي جو سوري اتغون يو سي ما غبي اولو سي لوتو سي ني او ني تهون لوتو الله او ني دالي اوري يتت اون وي ني ان اون ني وان جاسي يتوكا فون او بي الا ان جميع ما كا مثل الريح gbogbo ọlá tó o ní gbogbo kọ ọmọ bọ kí lè ọmọ ọrọ mẹsìlẹ rẹ ọdàbí atẹgùn yóò fẹ lọjọ kan wòlíìsímọ. yasun lẹyìn máa
سليمان اوري بيني مو كو سليمان اليوم ما كا اولين جاتي سليمان اليوم ما كا اولان جاتي لوني و سليمان اليوم ما كا الجنون جاتي لوني و سليمان اليوم ما كا بوبو وي جاتي لوني و سليمان اليوم ما كا بوبو تاتغون وي جاتي لوني سليمان اليوم ما كا وقد يكون ما غيرك لولا تلميني يوم اجي سليمان دامالاي اورا وري بيسه سليمان دامالاي امين وان لولاي اولا مي تون دي لين الله بي با تاي مي گيدو با جاده نيسين او دو پگورو مو تي اوا كينو با بوله bo ba le ru oko re o si gbe lona bi to ba gba koja ola kanu baba lo ni ba lo ta lo be da duro e se sheu sheu e sele be ta be sheu sheu baba lo ni ba jade tin ba lo ta ni o da duro e wola ola nu be ba be wo la la ro ba lorin e lo jojima Allah to ba se tan tin ba wo le ti awon ari o ba saaju e la ilaha illa Allah ari o mi di ape awon won saaju oba pe ki lo be sele